ọ̀fẹ́ mi tó fún ọ. Ó tó. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ tí kò lẹ́gbẹ́. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Bíbélì kíkà wa la ó máa rí nínú ìwé orin Dáfídì orí 127 láti ẹsẹ̀ ìkíní dé ẹsẹ̀ ìkejì. Ẹsẹ̀ ìtẹnumọ́ wa yóò jẹ́ apá A nínú ẹsẹ̀ àkọ́kọ́. Ọ̀rọ̀ Ọlọ́run kà báyìí wípé bí Olúwa kò bá kọ́ ilé, asán ni wàhálà àwọn tí ń kọ́. Bí Olúwa kò bá ṣọ́ ìlú, asán ni àìsùn àwọn aṣọ́dẹ. Asán ni kí a jí ní òwúrọ̀ kùtùkùtù, kí a sì tún pẹ́ kí a tó lọ sùn. Asán ni kí a máa fi làálàá wá oúnjẹ, nítorí wípé Ọlọ́run a máa fún àwọn àyànfẹ́ rẹ̀ ní oorun sùn. Ibi tí a kà yìí ó jẹ́ ìjẹ́wọ́ ẹni tí ó kọ ìwé yìí wípé làálàá ènìyàn nínú ayé láì ṣe pé a pe Ọlọ́run tó jẹ́ abániṣe, a pè é sínú ìrìn àjò ènìyàn ní ayé, kò lè mú èso rere jáde. Arákùnrin tó kọ orin yìí ó rí ara rẹ̀ wípé láì ṣe pé òun bá fi àyè gba Ọlọ́run nínú ìrìn àjò ayé òun ò lè mú ohun kan jáde nínú ayé yìí. Ìdí nìyí tó fi sọ wípé bí Olúwa kò bá kọ́ ilé náà, asán ni wàhálà àwọn tó ń kọ́. Mo ṣàkíyèsí wípé arákùnrin yìí ó mọ̀ wípé Ọlọ́run wà, wípé Ọlọ́run òun ló mú ìyẹn ṣe àṣeyọrí nínú ayé. A rí i pé nínú ayé tí a wà yìí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ń lọ káàkiri ló sì ń wá ibi tí ilẹ̀ ti dẹ̀ tí òun ò ti ṣe àṣeyọrí ló ń wá káàkiri. Ṣùgbọ́n láì jẹ́ wípé a bá fi àyè gba Ọlọ́run, a pè é sínú ìrìn àjò ayé wa, a jẹ́ kó jẹ́ atukọ̀ àti adarí ayé wa, kò sí ohun tá a lè mú jáde nínú gbogbo làálàá wa. Ọ̀pọ̀lọpọ̀ tí ẹ gbàgbé wípé bí Ọlọ́run ò bá involve nínú ìrìn àjò ayé àwọn ò lè ṣe ohun rere kan. Ìdí nìyí tí àwọn máa fi ń sọ ọ̀rọ̀ kan báyìí wípé ayé tí ò bá ní Jésù ó kún fún làálàá. Ayé tí ò bá ní Jésù ó kún fún ìdààmú. Ayé tí ò bá ní Jésù ó kún fún ewu. Arákùnrin tó kọ sáàmù yìí ó mọ̀ wípé láì ṣe pé òun bá ní Ọlọ́run, láì ṣe pé òun gbà á ní Olúwa àti olùgbàlà òun, láì ṣe pé òun pè sínú ìrìn àjò ayé òun ò jẹ́ nǹkan kan. Ìdí nìyí tó fi ṣe àdámọ̀ Olúwa, tó fi mọ Olúwa wípé abániṣe ni Olúwa. Òun ló ń bá ní ṣe, òun ló ń sọ làálàá ẹni ló ń sọ di ìbùkún. Òun ló ń sọ ìgbìyànjú ẹni ló ń sọ di ìbùkún. Ọ̀pọ̀lọpọ̀ gbàgbọ́ nínú ọgbọ́n orí wípé bí àwọn bá ro kan àti èjì papọ̀ yóò fún àwọn ní ẹ̀ta. Ṣùgbọ́n nínú ètò Ọlọ́run ó lè má fún yín ní ẹ̀ta nítorí pé ẹ pe Ọlọ́run sínú àròpọ̀ náà. Bí ẹ bá pe Ọlọ́run sínú àròpọ̀ náà yóò yọrí sí ẹ̀ta. Ohun tí mò ń sọ náà ni wípé a ò lè ṣíwájú Ọlọ́run nínú ìrìn àjò ayé wa. We cannot outrun God. A ò lè ṣíwájú Ọlọ́run nínú ìrìn àjò ayé wa. Onísáàmù yìí ó tẹ̀síwájú ní ẹsẹ̀ ìkejì. Ó ní asán ni kí a jí ní òwúrọ̀ kùtùkùtù, kí a sì tún pẹ́ kí a tó sùn. A rí pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní kùtùkùtù òwúrọ̀ ni wọ́n ti bẹ́ jáde.
ọ̀pọ̀lọpọ̀ tí ẹ̀ ní fi ọ̀nà rẹ̀ lé Olúwa lọ́wọ́, kò tí ẹ̀ ní dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run wípé ìwọ ló mú mi sùn ló tún mú mi jí. Wọ́n gbàgbọ́ wípé bí àwọn ò bá tètè jáde àwọn ò ní rí tajé ṣe. Wọ́n gbàgbọ́ wípé bí àwọn ò bá tètè jáde àwọn ò lè rí ohun dára ní oko òwò wọn tàbí ní ẹnu iṣẹ́ oúnjẹ ọjọ́ wọn. Ṣùgbọ́n ohun tí mò ń sọ nínú ọ̀rọ̀ Ọlọ́run yìí náà ni wípé a ní láti ìfọ̀bọ̀ Ọlọ́run nínú àwọn ìgbìyànjú wa. Bí a bá pe Ọlọ́run sínú àwọn ìgbìyànjú wa, a ò lè mú ohun dídára, a ò lè mú jáde níbẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa wípé asán ni kí a máa fi làálàá wá oúnjẹ. Ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ yìí tí Ọlọ́run tó dá ènìyàn, kò dá ènìyàn fún làálàá. Ní ìgbà tí ènìyàn ṣẹ̀, tí a fi ènìyàn gégùn, làálàá bẹ̀rẹ̀. Ṣùgbọ́n nítorí kí ènìyàn má tẹ̀síwájú nínú làálàá, ìdí nìyí tó fi ọmọ rẹ̀ kan ṣoṣo tí a pè ní Jésù Kristi ló fi rán wá sínú ayé. Òun ni olùlàjà, òun ni olùgbàlà. Ayé tó bá fi ayé rẹ̀ fún Jésù Kristi nìkan, òun ni kò ní ṣe làálàá. Òun nìkan ló lè mú ohun dáradára kúrò nínú ayé yìí. Ǹjẹ́ ọmọ, ṣé o ti fi ayé rẹ̀ fún Jésù Kristi bí? Ṣé o tiẹ̀ ti ti àdámọ̀ rẹ̀? Ṣé o ti mọ̀ ọ́? Àbó o sì ń gbé nínú làálàá lójoojúmọ́? Gbọ́, kò lè mú èrè kankan wá fún ọ. Ó ṣe fi ayé rẹ̀ fún Jésù. Ó ṣe gbà gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ̀. Ó ṣe pè sínú ọkọ̀ ayé rẹ̀ kó jẹ́ atukọ̀ èyí tó ń wakọ̀ ayé rẹ̀. Bí o bá ṣe eléyìí, Bíbélì tẹ̀síwájú ní ẹsẹ̀ ìkejì yẹn, ibi tí ó parí. Ó ní nítorí pé Olúwa máa fún àwọn àyànfẹ́ rẹ̀ ní oorun sùn. Àwọn àyànfẹ́ rẹ̀ tó gbọ́kàn wọn lé Olúwa, tó gba Olúwa ní Olúwa àti olùgbàlà wọn, tí wọ́n fi ọ̀nà wọn tí wọ́n fi ń lé Olúwa lọ́wọ́, àwọn a máa sùn ní àkókò ìgbà tí àwọn tí ò bá mọ Olúwa tó ń ṣe làálàá kiri nínú ayé. Nítorí pé Ọlọ́run èyí tí wọ́n ti fi ṣe atukọ̀ ayé wọn, òun ni yóò máa darí wọn. Ọgbọ́n tí wọ́n nílò láti ṣe àlùyọ, láti ní àlùyọ ní oko òwò wọn, òun ni yóò fi fún wọn. Ibi tí wọ́n nílò láti rìn sí, tí wọ́n fi pàdé oore, òun ni yóò darí ẹsẹ̀ wọn síbẹ̀. Ohun tí wọ́n nílò láti dáwọ́lé, tí ó mú kí ìbùkún kó wọnú ayé wọn, òun ni yóò darí, òun ni yóò fi sí wọn lọ́kàn láti gbé ìgbésẹ̀ bẹ́ẹ̀. Irú ayé wo wá lè ní wáyé? Àdìsá. Lá ọkọ̀ àgbàdo mi òkè ọ̀hún, òun náà kọ́ kò gbójú báyìí lọ. Ní ìrètí tí n bá débi ọ̀pẹ ìgbò, òun náà máa gbó, ó máa kó lọ́jà láti lọ sọ́ta, ayé ìṣú mi. Àdìsá, gbogbo àrùn yìí. Ètò kan mú ètò. Òun ní wọ́n sọ fún ẹ. Orí ọ̀fẹ́ ọjọ́ òní. Nígbà wo ni ètò náà? Ní aago 6 sígbà wo? Sí aago 6 àràárọ̀. Bí ilé iṣẹ́ ìmáwòrán máwòrán. Ọmọ, Ọlọ́run fi ọ sí àkíyèsí ní òní wípé pè mí sínú ọkọ̀ ayé rẹ̀. Jẹ́ kí n wa ọkọ̀ náà fún ọ. Jẹ́ kí n ṣe atukọ̀ ayé rẹ̀. Kí ọ̀nà rẹ kó bàa lè níyanjú. Kí ọ̀nà rẹ kó bàa lè ní ìtumọ̀. Kí ìgbé ayé rẹ pẹ̀lú kó bàa lè ní ìtumọ̀. Ìjẹ́ ìwọ ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní ẹnu mi lónìí. O sì wà síbẹ̀. O ò tí ì gba Jésù ní Olúwa àti olùgbàlà rẹ. Ẹlẹ́ṣẹ̀ òun la fi ìṣẹ́ fún. Láì ṣe pé o padà wá sí ọ̀dọ̀ rẹ̀. Láì ṣe pé o pè é sínú ọkọ̀ ayé rẹ. O lè ní ohun rere kan. Fi ayé rẹ fún Jésù Kristi. Òun ní ọ̀nà àbáyọ. Òun ní ojútùú sí ìrìn àjò ayé rẹ. Ǹjẹ́ o ń gbọ́ mi lónìí? O sì ń pinnu wípé o ṣe tí o fẹ́ gba Jésù ní Olúwa àti olùgbàlà rẹ. Ohun tó nílò náà ni wípé kó jẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ rẹ. Pinnu ní ọkàn rẹ wípé o gbé ìgbé ayé rẹ fún Ọlọ́run. O sì ní padà sínú àwọn ẹ̀ṣẹ̀ wọ̀nyí mọ́. Béèrè fún agbára ẹ̀mí mímọ́ láti rìn ọ́ lọ́wọ́. Bí o ti ń ṣerú ẹ̀ lórúkọ Jésù Kristi, ẹ̀mí mímọ́ Ọlọ́run tó tó láti rin ìrìn àjò náà yóò darapọ̀ mọ́. Rántí, mi ò jẹ́ nǹkan láìsí Ọlọ́run. O ò jẹ́ nǹkan
láìsí ọlọ́run. Mi ò jẹ́ nǹkan láìsí ọlọ́run. Ọlọ́run òun ni ojútùú sí ọ̀rọ̀ ayé rẹ̀. Ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa fi ògo fún orúkọ rẹ̀. Ohun tá a jẹ́wọ́ lónìí náà ni wípé láìsí ẹ̀yin kò sí àwa. Jèhófà, you are the most high God. Ẹ̀yin ni Ọlọ́run, láìsí yín kò sí ohun tá a jẹ́. Olúwa padà wá sí ọ̀dọ̀ yín lónìí. Lórúkọ Jésù, Olúwa gbà wá. Lórúkọ Jésù, Olúwa gbà mí. Olúwa gbà wá. Gba gbogbo wa, gba gbogbo ọkàn gbogbo tó ń gbọ́ ọ̀rọ̀ rẹ lónìí. Fún wa ní ìsinmi nínú ìrìn àjò ayé yìí. Lórúkọ Jésù, Olúwa ṣe bẹ́ẹ̀ fún wa. Ògo ni fún orúkọ rẹ̀ Olúwa. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa. Àmín. Ẹ má ṣe jẹ́ ká gbàgbé bọ́tìnì pupa èyí tó wà ní ìsàlẹ̀ móhùnmáwòrán wa. Òun ni yóò jẹ́ kí a ní àǹfààní sí àwọn iṣẹ́ ìránṣẹ́ yìí bó ṣe ń jáde ní ojoojúmọ́. Aago kékeré tó wà níbẹ̀ yìí, òun ni yóò máa sọ fún wa ní ìgbà tí àwọn iṣẹ́ ìránṣẹ́ yìí tó bá ti ń wọ inú afẹ́fẹ́. Ẹ jẹ́ ká pín pẹ̀lú àwọn ará wa. Ẹ jẹ́ káwọn náà jẹ ìgbádùn Jésù èyí tí àwa náà jẹ. Bóyá bá wá ní ohunkóhun tó rú wa lójú, ohunkóhun tí ò yé wa, tàbí ohunkóhun èyí tá a fẹ́ béèrè fún nínú iṣẹ́ ìránṣẹ́ yìí, ẹ jẹ́ ká rọra kọ síbẹ̀. Ilé iṣẹ́ ìránṣẹ́ yìí yóò kàn sí wa láti dáhùn àwọn ìbéèrè wa gbogbo. Mo gbàdúrà wípé Ọlọ́run alààyè yóò rìn ayé wa lọ́wọ́. Ẹ ṣeun gan.